Ìròyìn Yajoyajo láti iléeṣẹ́ jígí alára kẹrìnlélógún Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Arákùnrin kan kú o níbi tí wọ́n ti ń ro Lagbara. Ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ nípa ọ̀gbẹ́ni Chikwado Eze, ẹni tó tiraka kó tó di pé ó dèrò ìlú òyìnbó pẹ̀lú tayọ̀tayọ̀. Ó padà wá sílẹ̀ bàbá rẹ̀ Nàìjíríà ní Ugbaike ní ìjọba ìbílẹ̀ Igbo Eze Àríwá ní ìpínlẹ̀ Enugu láti wá ṣàlàyé bí ohun gbogbo ṣe lọ fún bàbá rẹ̀. Bàbá rẹ̀ gbà ní ìmọ̀ràn kí àwọn lọ sọ́dọ̀ oníṣègùn kí wọ́n lè ro Chikwado Eze lágbára kí ó lè ṣe àṣeyọrí nílùú ọba tó lọ. Wọ́n pàdé oníṣègùn kan tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ọ̀nùwà tó sọ wípé àwọn yóò sin Chikwado láàyè fún wákàtí kan ààbọ̀ láti ro lágbára típa yóò lè ká tí àwọn yóò sì wú lẹ́yìn tí wákàtí kan ààbọ̀ bá pé o. Ṣùgbọ́n nígbà tí àkókò náà yóò fi pé tí wọ́n wú ibi tí wọ́n sin ọmọkùnrin náà sí ó ti dòkú o. Àwọn èèyàn sì ké gbàjarè sí àwọn ọlọ́pàá nípa ìṣẹ̀lẹ̀ náà. Ọlọ́pàá sì mú Uwaekuwe tí ń ṣe bàbá ọmọ náà àti Ọ̀nùwà tí ń ṣe babaláwo. Arákùnrin tí ẹ̀ ń wo àwòrán rẹ̀ yìí ló gba Chikwado lámọ̀ràn wípé kó padà sí orísun rẹ̀ kó tó di wípé ó ṣàgbákò ikú. Tó kì í dùn kó pọ̀. Àánú ìjù báyìí lọ ní abala ìròyìn Yajoyajo láti kàn ní jígí alára kẹrìnlélógún Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Títí di ìgbà mìíràn tá ó pàdé lórí ìkànnì yìí pẹ̀lú ire àtayọ̀. Ó dàbọ̀. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì jígí alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì jígí alára. Ìkànnì jígí alára. Jígí alára. Jígí alára. Jígí alára. Ìkànnì jígí alára kẹrìnlélógún bàbá gbogbo.